ṣọgbọ̀n aṣọgọ́ ọ̀tá aṣọgọ́ ọ̀fà láyé mi. Ṣọdún èyí wá ṣọ̀pọ̀ ọdún. Nínú ayọ̀ Olúwa ìrọ̀rùn àlàáfíà tó péye. Ṣọdún èyí wá ṣọ̀pọ̀ ọdún. Ibi rere tó ga ní tìrẹ láyé ó máa nírẹ̀lẹ̀. Ṣọdún èyí wá ṣọ̀pọ̀ ọdún. Ọlọ́run ọba tó lè émí inú ló pẹ́yà fún o. Adání tí wọ́n gbowógbò bí lọ́wọ́ ẹni. Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, àtọ́bádáyé o. Ọlọ́run tó ti wà kí a tó dáyé. Ọlọ́run tí kì í kú, Ọlọ́run tí kì í ṣá, Ọlọ́run tí kì í dìbàjẹ́ rárá rárá. Òní ọjọ́ ìkẹrìndínlọ́gbọ̀n oṣù kẹrin ọdún 2025 ìlópọ̀gbọ̀n ọdún géré tí Ọlọ́run ọba fi olóríire àrídùnnú ọmọ ológo àrà ọ̀tọ̀ Miss Esther Oyèfúnmi bí Oyètòrò ta àwọn òbí lọ́rẹ. Ìní Olúwa lọ́mọ jẹ́ o. Esther, àwọn òbí tí ń rí ọ̀yọ̀ wọ́n sì ń rí ọ̀dùnnú. Ọmọ ní dàrí bànújẹ́ lórúkọ lọ́rùn ọba. Ọdún ẹ lóde o, dẹ́kun mọ́ bọ̀ ní gbàgede. Ọlọ́run ọba ló yàn ọ́ fẹ́. Àbá ọmọ pé Ọlọ́run ọba ló dá ọ sí. Onísàmù ní kọ́ wa láti mọ̀ káyọjọ́ wa. Ká lè mọ fọkàn wa sípò ọgbọ́n. Ọlọ́run ló ní kọ́ ọmọ gbélé yìí kọ́ ọmọ ṣe rere lọ. Ìwọ ló lò ní o ọmọ Oyètòrò, àfíjú agbẹjọ́rò tó wòye, akọni níwájú adájọ́, dákun wọn gbọ́ dídùn ẹnu mi. Àwọn òbí rẹ ló rán mi wá bí o, wọ́n ní Àlàmọ̀kẹ́, wọ́n ní kí n wá kí ìní Olúwa tọ́lọ́run ọba fi fún àwọn nínú ayé mi. Wọ́n nítorí bó ti ń dùn àwọn òbí nínú, wọ́n ní bẹ́ẹ̀ ló jẹ́ àrídùnnú láwùjọ. Ayọ̀rá ọmọ ní ìbànújẹ́ lórúkọ lọ́rùn ọba. Ò bá gbéra nílẹ̀ ó yá o. Esther Oyèfúnmi bí ọmọ Oyètòrò, ẹlẹ́yinjú àánú, olùdásílẹ̀ Àárínọlá's Heart Foundation. Ó sì yá kárẹ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. Èmi fẹ́ kì í ọbẹ̀ ológun ẹ̀rú, wọ́n kì í ọbẹ̀ oníwọ̀fà ọgbọ̀n. Wọ́n kì í ọbẹ̀ ológun kẹ́kẹ́ o, wọ́n sì tún kì í ọbẹ̀ ọlọ́gbọ̀n abájá. Àbá ọmọ pé Ifon Ọ̀ṣun níṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ẹlẹ́rìn ìsàí jẹ́jẹ́, ọmọ eléwé ládọ́gba, ọmọ ojú bá nìra. Ṣàṣà èèyàn nífẹ̀ẹ́ ní lẹ́yìn bàbá sí tẹ̀bí tara nífẹ̀ẹ́ ní lójú ẹni. Ọmọ Olúfàdó Ifon òròlú ọmọ akẹ́láwẹ̀, ọmọ àtòkò Yorùbá òrúbọ, ọmọ agúnyán tòkò bọ̀ wálé, ọmọ aládé ṣẹṣẹ fún, ọmọ atẹ́gi gbígbẹ́ kò ṣoje, òtẹ́ gbòǹgbò ọ̀nà ṣọ́bí ṣùrù láwẹ̀, ọmọ òtẹ́kúta kóbòtò lónìí wọ́n kò kílẹ̀ àwọn bàbá rẹ̀. Ọmọ mo ní ọmọdé tẹ́ mo lépo nílé mo jẹ lání funfun, bàbá mi mo rìn òróró bọ́lùwẹ̀ láàájí. Ọmọ òkúta mẹ́ta ọ̀nà àdígún, ìkánkán mi lẹ́sẹ̀ lálọ́, ìkánkán mi lẹ́sẹ̀ lábọ̀, ìkán wá ṣe mí pẹ̀lẹ́. Ó nígbà tí n wo mọ̀nà kí ni mo wá rọ̀nà àdígún, mo ní mo wo orí adé lọ. Ọmọ Oyètòrò mo tún ta kan mọ́ kóbó. Mo fẹ́rẹ̀ lé ìyá rẹ̀, àbá wọn pé ẹyẹ kì í fapá kan fò nínú ayé bí. A ò lè nílé bàbá ká mọ̀mọ́ nílé ìyá rárá rárá. Igbole-Ekiti níṣẹ̀lẹ̀ ọlọ́kọ̀ tó wà ó wáyé. Ọmọ olókè ọjà abẹnimẹ́mú, ọmọ olókè ọjà erúkẹ̀yún, òkè ọjà lulẹ̀ oṣù kán mọ́mọ́ mẹ́ra kankan rẹ̀ bẹ́ẹ̀ torí kù ṣù mọ́ba àtàtàrà lúgbólé. Ọmọ òní yòrìò ọ̀la yòrìò ẹjọ́ pẹ̀ oko ìbábalájí. Ọmọ alábàtẹ́dùn rọrọ jíyọ, àbàtẹ́ òlera dùn mẹ́túwíyọ̀ ká. Ọmọ aláìrè kókò kúlùgbẹ́.
ọmọ olúkòkò òyìnbó èdò ni wọ́n pò kí ilé ìyá rẹ̀. ọmọ Igbole odù ọ̀balẹ̀ ṣe ó ọmọ Igbole ọmọ eléríru. ọmọ aládàká àjòjì kẹwẹsẹ̀ àjòjì kọ́ bá wẹsẹ̀ lébẹ̀ adọ́ọ̀ni ẹbọ. ọmọ aláàgọ́ àjìlú gbìnrín ní ṣọ́ọ̀ṣì. ọmọ apàgbòṣọ̀sẹ̀ mú màlúù ṣọdún ìgbàgbọ́. ọmọ ọlọ́dún ìjọ mẹ́jọ mẹ́jọ bébí ni wọ́n pò kí ilé ìyá rẹ̀. ó ti ṣọdún èyí o oyè fún mi bí ọmọ oyè tòrò lórúkọ Ọlọ́run ọba. ẹ̀mí rẹ̀ tó ṣọgbọ̀n ọdún ni yóò ṣògo òjè ọdún nínú àlàáfíà pípé nínú ohun rere gbogbo. bó ti ń ṣàánú fún tẹbí tará tóun tọ́jú onílé tó sì tún ṣe fún àlejò. wàá mọ́ tọ́jú àwọn opó wàá ṣèké àwọn ọmọ aláìlóbìí àwọn àkàndá ẹ̀dá ńkọ́. bébí gbogbo wọn náà ìlòhùn gbọ́ tiwọn Ọlọ́run ọba yóò mọ̀ gbọ́ tirẹ̀ lọ́jọ́ gbogbo. ìrànlọ́wọ́ fún àwọn oníṣòwò kéékèèké kọ́ o bébí kò gbẹ̀yìn. òkè òkè ilẹ̀ múrù sí ọmọ nírẹ̀lẹ̀ lórúkọ Ọlọ́run ọba. ọwọ́ kì í kági òṣè nínú ayé bí ṣe bá ṣe Ọlọ́run Olódùmarè ni. ọwọ́ ayé ò mọ̀ ní ká ọ owó tẹ́lẹ̀ yí pẹ́ o nínú ìfẹ́ Ọlọ́run ọba. ní báwọn nájà wérewére torí ẹnìkan kì í káṣí láì gbó rárá rárá. Esther oyè fún mi bí ọmọ oyè